Ẹnẹ sọ wá fẹ́ yọ ọ́ mu. Ẹnẹ sọ bẹ̀rẹ̀ bẹ̀ wá fẹ́ yọ. Adé na wọ́n yẹ sá. Adé, wọ́n bá pinyin mú ti sá. Wọ́n bẹ tí ẹ gà yẹ. Wọ́n bẹ tí tọ́lẹ̀ tó sùn. Tótó àwọn ẹ̀dá nípa ìlú wọ̀ dẹ́m. Ní wọ́n yà wọ́n ẹ̀ fẹ́ ni mú bí wọ́n bá sá kò rí ẹ̀gbọ́. Ètò ìkọ̀ ẹ̀dì sẹ́ bọ̀. Kọ́ ilé ẹ̀gbọ́. Bẹ̀rẹ̀ bọ́ mi dìde. Bẹ̀rẹ̀ wà sá yọ. Bẹ̀rẹ̀ yọ. Wà sá yọ bí mu. Bẹ̀rẹ̀ yọ. Jẹ́. Sinapuwa. Sinapuwa so. Kọ́nsẹ́. Má bọ̀ bọ̀ mi dìde. Wàjẹ́. Má bọ̀ bọ̀ mi dìde. Ooo. Efi ọmọ ha dàgbẹ̀. Mi tún mi tún. Ani ni ani ni. Ee káàtó. Mo tún mi kasa. Ooo. Bẹ̀rẹ̀ yọ dàgbẹ̀ tí mo jẹ́ nǹkan sùn. Súnmọ́ tẹ̀ sẹ́. Na efi mi kan pẹ̀lẹ́ efi nu. Sabu wo bibi na gumani suo sabi o fe ni pa bebe sei ro sabi mi ntimi nko agaye enko di like a pra me paint ma ko check ma di papa ana tu eno no ma me ka ze tu so e te so no sa na tu di pa bebe sa na ti na ko na da na sa ma dwa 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 o ba papa bi na fight sa ba ti ni na sa wo che wo te fight e sa bi mi ye ku da ho na sa fight mi ye ku da na ko kwa be fa ko shiye ro ade wa wo te sa yo da kan wa ni me Uba da kan ni masle. Wo sle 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 ki ba bo ele yi a. Etu yi a tutu re. Wo tutu mi. Wo ye ni pa. Na se ka wo ye ni pa santi ni bi ani ba bo ja wo no mu an twini ku ni tiri. A ko ba wo ya do ba be sia. Ye ko ade ye ma wo pa. Ya ma ma be ma. Na ro ni. E ka ba ba tu ko tra. Ya mi ko ni. Wo ye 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 ni. Corona. What the hell? What the hell? What the hell?
Papa. A minha mãe me mexe com a boca. Eu vou te mostrar o safão.